ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ ẹ ti ń gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn odi. Ẹ kú afẹ́rẹ́ yìí o. Kò sí mímì lètò ètò ni kò sí mímì. Ohun tí mo wá fún yín lénìí ni wípé má sọ ìrètí nù o níbi ṣe ohun tó ń là kọjá. Má sọ ìrètí nù. Èmi á kúrò kà mí nínú ìwé Jóòbù orí ìkẹtàdínlógún ẹsẹ̀ ìkarùndínlógún. Ó kà báyìí pé ìrètí mi á dà nísinsìnyí bí ó ṣe ti ìrètí mi ní ta ni yóò rí. Ìrètí mi á dà nísinsìnyí bí ó ṣe ti ìrètí mi ní ta ni yóò rí. Ohun tí ó ń wà lọ́kàn ọ̀pọ̀ ènìyàn nìyẹn nítorí ohun tí wọ́n ń là kọjá, nítorí ìdojúkọ wọn. Bóyá ọmọ lòun wá ni, má sọ ìrètí nù. Kò sí nǹkan tí Ọlọ́run ò lè ṣe. Ìwọ kà nínú ìwé mímọ́, màmá Hánà ó ti wojú Olúwa fún ìgbà pípẹ́, ṣùgbọ́n nígbà tí Ọlọ́run ṣe ìyá tó jẹ́ pé à ń pè ní àgàn, ó bí ọmọ 7. Ǹjẹ́ o rántí ìyá Elizabeth? Ṣé o rántí wípé wòlíì àgbáyé ni Jòhánù onírìbọmi? Òun ni Ọlọ́run fi ta lọ́rẹ. Ṣé o sì rántí màmá Sarah ní ògbólógbò ọdún rẹ̀? Nítorí Ọlọ́run jẹ́ Ọlọ́run májẹ̀mú. Ó rántí màmá Sarah o, ìyá rere pàápàá, ẹ̀rí kan náà ni abẹ́ẹ̀rí. Kò sí nǹkan tí Ọlọ́run ò lè ṣe. Ibi tó ti wá kò dìtámì ọjọ́ iwájú rẹ. Ohun tó ń là kọjá nísìnyí tá à ń pè ní challenge ní ìlú Èkó, ní ìlú Ìbàdàn, bus stop lásán ni wàá kàn kọjá ń bẹ̀ ni. Ìdojúkọ rẹ tí ó dojúkọ ń sìsì yìí bus stop lásán ni o, wàá kọjá ń bẹ̀ o. Ibẹ̀ kì í ṣe bí ìsinmi rẹ. O níbi tó ń lọ, o ní ọ̀nà tó ń lọ, ṣùgbọ́n ó kàn dàbí wípé ó rí bẹ́ẹ̀ báyìí, ó lè rí bẹ́ẹ̀ báyìí léni o, ọ̀la kúkú máa dára. O ní ìrètí o, o ní ìrètí o. Tí mo bá lè bára mi níbi tí mo bára mi léni, ìrètí wà fún ìwọ náà. Ṣé o mọ̀ wípé Bíbélì sọ wípé ìrètí ń bẹ fún igi tí a bẹ́ lórí o. Bí ó tilẹ̀ dàbí wípé ó fẹ́ kú, tí ó bá ti lo ìgbóòórùn omi díẹ̀ báyìí, yóò sọjí padà. Ìwọ náà ó máa sọjí, wà á kúkú débi ìlépa rẹ. Má débi má jẹmú mi, bó ti wú kéṣú gbogbo tó o, má délẹ̀ ìlérí mi. Ìwọ náà délé ìlérí rẹ. Kò ní fi ṣe ohun tó ń là kọjá o. Ìṣòro òní o, ayọ̀ lọ́la ni. Ìdààmú òní o, ayọ̀ lọ́la ni. Má bọ́kàn jẹ́ jìnnà, Jésù á mú ọ yege. Mo ń retí ẹ̀rí rẹ o, nítorí pé wàá sọ ẹ̀rí rẹ fún mi, bí èmi náà ti sọ ẹ̀rí mi fún ẹ lénìí. Nítorí ibi tó ti wá kò dìtámì. Kódà àwọn tó bí ọ, ayé tí ẹ̀sìn ò jẹ, ìrùdí ẹ lè jẹ́ àbó mọ̀. Ẹ̀sìn ò lọ sí láàfin o, ẹ̀sìn ò lọ sáàfin o, ẹ̀sìn ń kẹ́rù, ẹ̀sìn ń dààmú, ẹ̀sìn rí oríṣiríṣi ìwọ̀sí, ṣùgbọ́n ìrù ẹ̀sìn rèé láàfin o. Lọ́wọ́ kábíyèsí òun là ń jù báyìí o. Ìrù ẹ̀sìn ayé táwọn òbí ìtìrẹ náà ò jẹ́, ìwọ náà lè jẹ́. Ìwọ má rò rárá ohun tó ń là kọjá. Ọlọ́run wà bẹ́ẹ̀, á dá ọ lóhùn. Ó kàn rí bẹ́ẹ̀ lénìí ni. Ìṣòro èní, ayọ̀ lọ́la ni. Ìwọ náà sọ ẹ̀rí rẹ. Mo ń retí ẹ̀rí rẹ o, nítorí ọjọ́ ń bọ̀ ní Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí, tíwọ náà yóò jẹ́rìí, tí wàá sọ wípé èmi náà rèé, èmi erùpẹ̀ lásán tó ṣe lénìyàn, erùpẹ̀ ilẹ̀ lásán tó ṣe lóko. Ní òjò ra mi lójú, mo fọpẹ́ fún ọ. Ènìyàn rèé Olúwa. Ògo fún Jésù, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ àti àánú tí a rí gbà. Mo mọ̀ wípé wàá débi ìlérí rẹ, wàá sì ní ẹ̀rí. Mo ń retí ẹ̀rí rẹ láìpẹ́, bẹ́ẹ̀ ló máa rí. Ó dàbọ̀.